Yo, hello guys, welcome to our YouTube channel. Have fun, relax, and get ready to study your indigenous language naturally. Oh yes, and don't forget to like. Hello, my people. Hello, I'm here once again. Yoruba lesson, Yoruba language. That's why I'm here again, just to take us further, take us forward from where we were in our last lesson. So right now, today, we are going into Yoruba lesson 3, if I'm not mistaken. Welcome to my YouTube channel. Having you is the most greatest honor ever, whether you are young or old or even, cradle. I'm so glad that you allow me to be part of your life. You allow me to impart some little bit of knowledge of God into your life so that you too can move from one stage to the other. So why am I here today? I am here for Yoruba, to teach you Yoruba language, for us to lecture or study Yoruba language together so that we can appreciate our indigenous language that we need to move forward, our identity, to commemorate, to gather ourselves with our indigenous language, which is our identity. If we cannot do it, nobody will do it for us. So thank you so much for visiting my YouTube channel. I so much appreciate. Please subscribe, share, like, and even spread it everywhere so that both young and old, can learn. The parents can learn with their children, children can learn with their parents, and togetherness will move forward. Yoruba lesson is the reason why I'm here today. And again, kí ló jẹ́ kí n wà níbẹ̀ lẹ́ni mo kí yín káàbọ̀ sí orí ètò èdè Yorùbá ti èní. Èdè Yorùbá ti èní a máa bẹ̀rẹ̀ níbi tá a parí ẹ̀ sí ní ẹ̀kọ́ tí ó kọjá tó jẹ́ ẹ̀kọ́ kejì. Ẹ̀kọ́ kẹta ni a wà nísìn. Tó bá jẹ́ pé òun dé bí báyìí lálákọ̀ọ́kọ́ màá bẹ̀bẹ̀ wípé kí o jọ̀ọ́ kó lọ sí ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì, kó tó dórí ẹ̀kọ́ kẹta. In fact, ìkan tó wà gan náà tó yẹ pé a fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lákọ́kọ́ fi bẹ̀rẹ̀ tí olóyìnbó gbè ní introduction. Màá fẹ́ kí wọ́n náà kí o gbọ́, because tó bá gbọ́ introduction yẹn ó máa jẹ́ kó mọ̀ ní pé kí ló dé tí mo tẹ̀ fẹ́ kọ́ ẹ̀kọ́ Yorùbá gan náà. Kò ṣe bí arákùnrin kan wà ń bí ó ṣẹlẹ́yà, but wàá mọ̀ pé ìdí pàtàkì tí mo ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́ Yorùbá ni o máa bá ní inú alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa nǹkan tí tó jẹ́ kí o fi kọ́ ẹ̀kọ́ Yorùbá, èdè abínibí títí ẹ, nǹkan tó fà á tó yẹ kó kọ́ wàá rí nínú ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ yẹn kó tó di pé a ṣe wá bọ́ sí ìpele kìíní tó jẹ́ ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì, eléyìí tá a wà lórí ẹ̀ ń sìn, ẹ̀kọ́ kẹta la wà lórí ẹ̀ ń sìn. So please, if you are joining me or you are seeing my YouTube channel for the first time regarding Yoruba language, I will advise you go to Yoruba introductions message, then you go to the lesson 1, then lesson 2, and this one will be lesson 3. Then we will be able to be on the same page. You will not be asking unnecessary questions. Ní máa bèrè ìbéèrè tí ó yẹ kó béèrè. Sì ní máa tọ́ka sí in tí ó dá tí ó yẹ kó máa tọ́ka sí. That means you will not be pointing accusing finger to the reason why we should be here studying Yoruba language. So màá rọ̀ yín, màá gbà yín, ẹ jọ̀wọ́ tí tó bá jẹ́ pé fídíò yìí ò lè máa kọ́kọ́ gbọ́, tó jẹ́ pé àmóhùnmáwòrán yìí lè máa kọ́kọ́ rí eléyìí tí mo sọ̀rọ̀ sí, màá bọ̀ wá ká jọ̀wọ́ ká lọ sí ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì, ẹ̀kọ́ dẹ̀nì ṣe wà dé ẹ̀kọ́ kẹta tí a wà lórí ẹ̀. Kí la dẹ̀ ti ń kọ́ láti ẹ̀kọ́ kejì sísìn òun ni pé kò sí bí a ṣe fẹ́ bẹ̀rẹ̀
láti máa sọ èdè tí a mọ̀ díẹ̀ ọ̀bí tí a mọ̀ dáadáa. Ó jẹ́ ọmọdé ni, ó jẹ́ àgbàlagbà ni, kí ẹ má bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ. Ibi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ. So jẹ́ ká mú ọ̀lẹ̀ jẹ níbi pẹlẹbẹ. Yosana, ká ro ẹ̀fọ́ rírò láti ká rò báyìí kó bá lè ṣe kíni, kó bá lè jiná, kó bá lè dùn jẹ òun ni a ṣe wà ń báyìí lẹ́nu. So la ṣe ń bẹ̀rẹ̀ lórí abd tí eléyìnbó máa ń pè ní abc. Àdàlẹ̀ ti kọ́ ẹ̀kọ́ ní ẹ̀kọ́ tá a ṣe kọ́yìn tó jẹ́ pé ẹ̀kọ́ kejì àti kọ́ abd láti a b d e f g gb hi i j k l. Ibi tá a parí ẹ̀ sí ní ẹ̀kọ́ tá a ṣe tán nìyẹn. Kò ń ṣorí ẹ̀ la máa wà lẹ́nu. A máa sún síwájú láti parí gbogbo in tó jẹ́ abd ní èdè Yorùbá bó ṣe jẹ́ abc títí dé z tí ó ti yé sìn. So òun la máa parí lẹ́nu. So máa tún àwòrán yìí máa tún ṣe so ẹ lè rí gbogbo ní tí mo ti kọ fún gbogbo wa. Ká má bàa máa pẹ́ jù òun ni mo ṣe gbìyànjú láti kọ wọ́n síta báyìí. Ká má bàa máa pẹ́ jù. Kí ló wà ń báyìí lé ní o? A ní Yorùbá language, èdè Yorùbá, and àkórí ẹ̀kọ́ tí èní òun ni alifábẹ́ẹ̀tì, which is what English call alphabet. And lédè Yorùbá is alifábẹ́ẹ̀tì, ní bíbá is alphabet. And on this other side, that's where you will find ABC, Yosana to Z, from where we stopped last lesson. That's last class. And on this other side, ní abala tí bíbá ní abala tí ní bíbá yìí, òun ni a ti ní alifábẹ́ẹ̀tì tá a ti bẹ̀rẹ̀ ní ibi tí a fi kọ́ sí ní kíláàsì tí ó kọjá, ní ẹ̀kọ́ tí ó kọjá. So ti yé wa bẹ́ẹ̀. So nísìn a máa kọ lénìí, a lè sún síwájú láti mọ bí a ṣe máa ṣe. So bó ṣe wà nísìn ní on this side it is M N O P Q R S T U V W X Y Z. The reason why I'm not going to be bothered about this, most of us know this. The reason why we are here is about Yoruba language. Ẹ̀kọ́ èdè Yorùbá Olashewambi. So orí èdè Yorùbá la máa dúró lé lórí dáadáa. So now a ti gbé ọ̀rọ̀ èdè A B D E F G B Hi I L. Àti adé orí mi. Ẹ ti báyìí mi ní o ọ pí rí sí ṣí tí wú wí yí. In English, you have it up to Z and it sounds in different way. But in Yoruba, we stop at yí. Ní èdè Yorùbá, abd wa ó parí sí yí. A ní lẹ́tà tó ní ṣe pẹ̀lú Z ní èdè ti Yorùbá. So bí a ṣe máa kọ́ wọn ní eléyìí tá a máa fi di pé a mọ gbogbo lẹ́tà kọ̀ọ̀kan tó wà ní èdè Yorùbá tá a máa fi pè àwọn lẹ́tà kọ̀ọ̀kan tó wà nínú ọ̀rọ̀ tá a máa fi lè pè ọ̀rọ̀ yẹn bí ó ṣe yẹ kó jẹ́. A tún máa kọ́ra wa náà nípa sign language, sign symbol, which is àmì. Ní Yorùbá a máa ń fi àmì sí orí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó máa jẹ́ ká lè pe àmì yẹn ní bí Yorùbá ṣe ń pè é. That's accent tí Yorùbá máa fi ń pe ọ̀rọ̀, ní òyìnbó máa ń pè ní accent. Yorùbá kẹ̀ máa ń pè ní ìpè. Bí Yorùbá ṣe máa ń pe nǹkan la ṣe
gbọ́dọ̀ máa pè é. Ní alákọ̀ọ́kọ́ náà kò ní ṣe láti máa ṣe, bọ̀ tó bá máa fi yá tá a bá ti ń mọ àwọn àmì a máa mọ bí a ṣe máa pè nǹkan ní bí Yorùbá bó ṣe máa ń pè tó ti yé wá sìn, torí Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù nípa bí wọ́n ṣe ń ṣe nǹkan, wọ́n dẹ̀ ní ìtẹríba bí wọ́n ṣe ń ṣe nǹkan, wọ́n máa ń tẹríba fún èdè Yorùbá fún ara ẹ̀, ìtẹríba ni. A ní ẹ̀kọ́ tó dáa tó péye bí tí àwọn òbí wa máa ń kọ́ wa. So nísìn a máa pe èdè yìí bí bá ṣe ń pè kẹ́ gbìyànjú kẹ́ máa pè pẹ̀lú mi. Mi, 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 ní, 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 o, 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 ọ, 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 pí, pí. Ó dùn gan-an. Pí, pí, rí, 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 sí, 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 ṣí, ṣí. Ó ti lẹ́nu mi bó ṣe ṣí bí ẹni pé àgùntàn ń ṣí ẹnu. Ṣí, ṣí, like the way sheep open their mouth. Ṣí, ṣí, that's the way you open your mouth. Ṣí, ṣí. You know when you say a goat or sheep, you say ṣí. That's the way. Ṣí, ṣí, tí, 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 u, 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 not you. You is u, u, we, yí, yí, yí. Ṣó ti yé wa bẹ́ẹ̀? Ṣó ti wá bó ṣe mo máa pè é ní bá ṣe ń pè é, ìwọ náà wàá máa pè é. Tí ò bá ti yé ẹ, wàá tún tan àmóhùnmáwòrán yìí, wàá tún tàn lẹ́lẹ́kejì, wàá tún gbọ́. Ó bá máa tó ẹlẹ́kẹta sí mẹ́rin bí mo ṣe ń sọ, tó bá ti ní ọkàn láti fẹ́ ṣe nǹkan, tó ti tú fúnra ẹ ní ìgboyà pé mo fẹ́ dábìrà ń díẹ̀, ó di lọ kó mọ̀. Bó tó bá ti ní ọkàn tó o sì fẹ́ ní ìgboyà láti mọ̀, kò sí ẹni tó lè figa kó fi bí ẹ pé o gbọ́dọ̀ mọ̀. Ìwọ gangan ló máa pinnu pé o fẹ́ mọ̀. Tó o bá ti pinnu, kò sẹ́ni tó lè jẹ́ kó pinnu. So you need to decide. If you're ready to learn, you have to have interest. You have to have confidence. And you have to, conform into responsibility that you actually wanted to learn. But if you don't have all this, it becomes quite difficult. You understand now? And what we're trying to teach you here is about your tomorrow, not just about today. You can't be an Englishman, I've said. You can't be an Englishman, you can't be a Frenchman. You cannot be. I've said it in my introduction. Go back there, I don't want to go, you start talking too much. You understand now the reason why you should learn Yoruba language. Èdè Yorùbá. So, a máa tún lọ padà síbẹ̀. Àwọn ibì kan wà tẹ́ pé tó bá wo báyìí, o ní eléyìí sọ. Eléyìí wá jẹ́ ọ. Kí ni ìyàtọ̀ ní àárín o àti ọ? Tẹ́ bá wo abẹ́ o eléyìí, méjèèjì báyìí o. But tẹ́ bá wo abẹ́ eléyìí, ó ní àmì nídìí. Àmì ẹ̀rí báyìí. Bóyá kí n yẹ kó dúdú dáadáa sí. Ṣé o rí báyìí? Ó ní àmì nídìí. Àmì yẹn òun ló jẹ́ kí eléyìí kí o yìí kó fi yàtọ̀ sí o ti bí. So o eléyìí sì báyìí, ó ní àmì nídìí. You understand? So àmì yẹn ló jẹ́ kó di ọ. So tó bá ti rí o tó ní àmì nídìí, ọ ló jẹ́. But tó bá ti rí o tí ò ní àmì nídìí, o ló jẹ́. Ṣó ti yé wa bẹ́ẹ̀? Tẹ́ bá tún wo bí náà, ẹ tún rí eléyìí à ń pè ní C, not she, not S. À ń pè ní she, à ń pè ní she, not S. So ẹ tún á rí eléyìí náà, ẹ tún rí S lábẹ́. Ẹ bá wo, ẹ rí pé àmì náà ó wà ní abẹ́ náà. Kí tún jẹ́ kó dúdú sí. So ẹ ti rí báyìí pé ẹ ti rí àmì yẹn ó hàn dáadáa bí? Ó dà bẹ́ẹ̀.
So eléyìí sí tẹ́ bá ti rí sí tẹ́ bá ti rí àmì tẹ́ bá ti rí eléyìí tí ò ní àmì nídìí sí là ń pè. Tẹ́ bá ti wá rí sí tó ní àmì nídìí à ń pè ní ṣí, kò ní jẹ́ sí mọ́, a pè ní ṣí. Olẹ́mọ̀ fi rẹ́lòmíì tán pè ní ṣọlá. Tán bá kọ orúkọ ṣọlá tí wọ́n bá fi àmì sídìí sí, a máa pè ní sọlá. Sọlá dẹ̀kọ́ ni bá ṣe máa ń pè, so a máa pè ní so bó ṣe wà nìyẹn. Ẹ ti rí ìyàtọ̀ tó wà ní àárín sí àti ṣí, òun ni àmì tó wà ń dì. Then ìyàtọ̀ tó wà láàárín o àti o eléyìí, o àti ọ, òun ni àmì tó wà ní ìdí ọ ló fi jẹ́ bẹ́ẹ̀. So ká tó wá lọ sórí ẹ̀ lẹ́lẹ́kejì. Let me speak English so that you can understand me further. When you look at this place, whenever you see O and you see another O is written beside each other or in different place, you realize that there is one that has a sign under, a sign button under. So the one you see that have sign button under, it is sound O in Yoruba. It sound O in Yoruba, not O. But when you see that it's just O standing alone, there's nothing underneath, it is sound O, while this one is sound O. Do we understand that? And this other part, the same thing here. In Yoruba, we sound this both as C. But whenever you see it as, you see the difference, and you see dot sign under, you sound it as she. What did I say? She. What did I say again? She. What did I say again? She. That's what you sound this one in Yoruba. Why you sound this C as C, this letter as a C. So bó ṣe jẹ́ nìyẹn. So àwa tó a máa pè ẹlẹ́kejì gé ẹ tún tẹ̀lé mi o ká lọ. Ó yá tí bá ṣe ń pè kí wọn náà máa pè. Mi o pi rí sí ṣí tí wú wí yí. So ṣó yé wa bẹ́ẹ̀ yẹn o. So bí o máa ṣe rí nìyẹn. Tẹ́ bá dẹ̀ rí ní other side nígbà ẹ ti mọ bí ó ṣe jẹ́. I don't want to be speaking much of English, but to speak more of Yoruba because we are in Yoruba language class. A wà ní ẹ̀kọ́ Yoruba. That's èdè Yoruba. Ó là ń kọ́. So a máa sọ Yoruba mọ́. A máa sọ Yoruba lọ́pọ̀lọpọ̀ ju bí a ṣe máa sọ èdè Gẹ̀ẹ́sì. Tán pè ní èdè, tàwọn ti ara England tó ti yẹn sìn. So èdè Gẹ̀ẹ́sì a ní máa sọ yẹn. So alifábẹ́ẹ̀tì ò là wà lórí ẹ̀. Ìparí gbogbo kẹta ti kọ́ láti ẹ̀kọ́ tí ó kọjá lọ tó jẹ́ ẹ̀kọ́ kejì. Eléyìí ni ẹ̀kọ́ kẹta ń sìn. So a rí pé a ti parí ẹ̀ wá ṣe wà yín sìn. Ìwọ ni kó wá kù kí o máa kọ. Ní ẹ̀kọ́ kẹrin tá a máa wá, a máa fi àwọn lẹ́tà kọ̀ọ̀kan, a máa fi pe àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Just like bí wọn olóyìnbó, àwọn ti ara England tí wọ́n ṣe ń fi lẹ́tà kọ̀ọ̀kan tó fi ń pe ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà. They use letter
Each letter should form a word, like A for apple, B for ball, and the rest of that. So we have something of such similarity also in Yoruba letters. We have such similarities as well. And I can assure you, you will laugh from wherever you're sitting and somersaulted. The way, how interesting it is. You know, even when we started, we were laughing like no more business. So you will laugh so much. So I want you to, open your heart, be interested, and let's go on in this booth. You will so much enjoy it, and you will appreciate your language, at least, or your mother tongue for the first time in your life. And I know as you do that, you are bringing back to yourself your typical personal identity that will help your spiritual being to be more powerful whenever you are acting, you are talking, you are moving, you are walking, you are doing whatsoever you're doing. You will realize that there is one extraordinary power that has been bestowed upon you that makes people to respect you more, that makes people to appreciate you more, that makes people to like you more. That's what languages brings into human existence. That's what it brings. If you think I'm lying, you try it, and then you will realize what I'm talking about, that there will be some extra supernatural power coming into your life to make things much better for you. So you know what? Let's do this together, and I know for sure your life will never remain the same. It's going to get better. So as it is, lórí ètò yìí, àbí tá máa parí sí ní ẹ̀kọ́ kẹtàlélẹ̀ ní agbára ti Ọlọ́run tó bá ti ń fi ọkàn tán, tó ti fẹ́ fi ara ẹ̀ sílẹ̀ láti fẹ́ kọ́ ẹ̀kọ́, láti fẹ́ marú òmìnira irú èèyàn tó jẹ́ láti ọ̀dọ̀ ẹni tí ó dá ẹ sí ayé, wàá rí pé ní agbára ti Ọlọ́run bó bá ṣe ń ṣe, bó ṣe ń jẹ, bó ṣe ń mu, bó ṣe ń ṣiṣẹ́ sí, àwọn èèyàn máa fẹ́ràn ẹ̀ sí, àwọn èèyàn máa fún ẹ ní ọwọ́, wọ́n máa fún ẹ sí, wọ́n sì máa fẹ́ràn ẹ̀ sí ní gbogbo nǹkan tí o bá ń ṣe, torí kí ni o ti lọ gba òmìnira tí Ọlọ́run fún ẹ láti bẹ̀rẹ̀, tó gbé pàtì sẹ́gbẹ́ kan tó fi sínú pósí tó bò mọ́lẹ̀, o ti wá ń gbà padà báyìí. Wàá rí pé ìgbéga ló máa jẹ́ títì rẹ àti ti àwọn ọmọ tí ó máa bọ̀ lẹ́yìn ẹ̀ ní agbára ti Elédùà, ní agbára ti Elédùmarè. Bí ó ṣe máa jẹ́ nìyẹn o, àṣẹ òrùngún kò ní yí padà. Bí ó ṣe máa jẹ́ nìyẹn. Ní àsìkò yìí, èmi ni Ọlátúnjí Awólọpẹ́ tó jẹ́ olùkọ́ àgbà, tí wọ́n jẹ́ olùkọ́ kékeré, tájọ máa fún mi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ nígbà kọ̀ọ̀kan. Bí ó ṣe máa jẹ́ nìyẹn. Àní èní mo fẹ́ fi abala yìí fi sílẹ̀ síbí pé ó ṣe kí ni, ó dàbọ̀ mí ní bye, ó dàbọ̀. A pàdé ní ẹ̀kọ́ kẹrin láìpẹ́. We will meet in our 4th lesson not too long. I'm doing all my best just to make sure I'm here. If you look at my eyes, you can see that I feel sleepy. I've been so tired. I work like virtually 24 hours. Those that knows me knows what I'm talking about. They will be wondering, how come I still have time to do things like this? I use my tiny spare time just to impart into people's life. So please, bear with me. Do not think I'm just joking here. I'm not joking here. I'm just trying to make life a different meaning. That's what I'm here for. God bless you. Olúwa wà pẹ̀lú ẹ, agbára ti Elédùà. A máa dára fún ẹ o, a sì máa ju ẹ ṣe, a máa ju gbogbo wa ṣe. Ẹ ṣé, ó dàbọ̀. Thank you for watching. Please make sure you don't forget to like, share, and subscribe. Thank you. Oh yes, and just in case you forgot your notebook and pen, please remember to bring it next time in our next lesson. Please tune in. Thank you. Bye.